Fọláṣadé. Yes, baby. But kíní kan wà tí ò yé mi o. Ṣé Ọlọ́run máa ń dá ẹ̀yin obìnrin yàtọ̀ síra yín ni? Wọ́n náà ló máa sọ yẹn fún mi. Bo, má jẹ́ kí n parọ́ tẹ̀ jẹ́. Sorry, apart from Ọlọ́run dá ojú ẹ̀, ó fún ẹ ní body. Sorry, ibi t'Ọlọ́run fi àdùn sí gan-an, ó tó dùn yàtọ̀. Mo dẹ̀ ń rò nǹkan kan lọ́kàn. Okay, what's that? Mo wò pé bóyá kí n kú gbé ẹ tán. Wow. That would be a good idea. Oh my God. Wait. Yeah. Gbé wọlé. Ó lè gbé òun náà wọlé. Jọ kí ló wà lára ẹ̀ tí ó sì lára? Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ jẹ́. O lè máa lọ ntì. Wọ́n má wọ̀ rí. Àná. Wọ́n má wọ̀ rí ìtẹ̀. O ní problem pẹ̀lú mi rárá. Mi ìbẹ̀jà. Ní sùúrù mi ìbẹ̀jà. Ayé ló ń ṣe mí. Ayé ni. Bó ṣe wọnú ilé kan kò yé mi. Kókó wo ọmọ tó gbé wálé yẹn náà. Kókó wo mi. Kí ló wà lára ẹ̀ tí ó sì lára mi? Kò ṣe kó lè pa o. Kò dẹ̀ tóbi jù mí lọ. Ok, mo lè gbà pé bóyá ó níwájú jù mí lọ dé àbí. Kò rí bẹ́ẹ̀. Kí wá lè? Ayé ló ń ṣe mí. Bó ṣe wọnú ilé kan kò yé mi. Ṣebí mi àti ẹ, ṣebí inú ilé lájọ wà tí mo fi jáde. Kò wá sí wàhálà. Débi pẹ̀lú ẹ ṣe yẹn, kò tó ẹ lọ́rùn ni. Ó yá. Dá ṣe é sì ká tún jọ kàn sí mi ò ní. Mi ò ní bá ti ṣe láyé àná. Jọ. Kí ló ṣẹlẹ̀? Jọ. Ó yá dá mi lóhùn jàre. Wá stress mi o. Ó ti yá. Ọ̀rẹ́ mi ṣe ó bínú. Wo má bínú sí mi. Tí bàbá bá ti wà lé báyìí. Èmi kò kí n gé kára mi má bínú. Ok, kí ni kí n fi sálárì jọ báyìí? Ó ti wá òkè. Ó ti wá sọ́dọ̀ mi ti pẹ́ náà. Ọ̀rẹ́ mi ti wá òkè. Ó wá mú kọ̀kọ́. Ok. Ọ̀rẹ́, nǹkan ṣe mí o. Nǹkan ṣe mí. Nǹkan ṣe mí. Ṣé o pé bí mo ṣe bọ́lẹ̀ níbi Ọbalẹ́ndé báyìí? Mo lọ síbi ọ̀nà Eldorado yẹn báyìí. Mo bá rí bàbá ẹ̀. Ìyá ọkọ ẹ̀ àbí? Òun pẹ̀lú lédì kan, wọ́n fara wọn lọ́wọ́. Lọ́wọ́ gara wọn. Wọ́n ṣe wọ́n gara wọn náà kì í sára wọn. Orí mi dìde. Wọ́n rò pé kí ni mo lè ṣe báyìí. Inú mi ò dùn. Bí mo ṣe gbàgbé ẹwà ọ̀rẹ́ mi ní ìwà happy rárá. Yọ kọ́ dúró ń bẹ̀ yẹn náà. Nǹkan tí ẹ sọ̀rọ̀ tí ò ti ẹ̀ dùn mọ́ mi nínú. Ó wà happy. Ó wá ń gbalé mi bọ̀ àbí? Ẹnu ò wà happy ò ń gbalé mi bọ̀. Wọ́n fẹ́ gbé ó yẹ kó ti bọ́lẹ̀ ní ẹjọ́ rábàgbó lọ́lọ́ sí wọn yẹn. Kó o tún bá wọn fa wàhálà bẹ́ẹ̀ kó ti pàgọ́ bóbìnrin yẹn lórí. Ó wá ń gbalé mi bọ̀. Just rí báyìí gbàtà wà school now. Wàláì Gobi. Ojú ọlápọ̀kọ mi wà lé. Bá tẹ̀lé lọ síbẹ̀ sábà lọ dá gbogbo wàhálà lẹ́bẹ̀ ni. Wọ́n bí yàrá ya ọkọ mi dà bó tútù sọ. Ọkọ mi, wọ́n bí yàrá ya ẹ̀dá kó bá mi dánrú ẹ̀ wò. Àti òun àti obìnrin ẹbí tí wá ti rí wọn máa gún wọn pa síbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọ́n sọ̀rọ̀ bí dìdìrì, wọ́n sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Inú ẹ̀ ò dùn. Ok, ìgbà tó wọ́n bọ̀ sọ́dọ̀ mi sí òun ní padà sínú ilé yẹn. Wọ́n sọ̀rọ̀ bí arìndìn. Ó rí bàbá tó wà school náà, kí ló ṣe náà? Bẹ́ẹ̀ ni ó ṣe bẹ́ẹ̀ gbà tó wà school. Ọ̀rẹ́, ṣé solution lẹ̀ nìyẹn ṣá? Yes, solution yẹn náà. Wo mi ò lè ṣe kankan. Jọ. Wo mi ò lè ṣe kankan. Ẹlẹ́dàá ṣe láyé àná yẹn náà ti tó. Ìjọ má jẹ́ kí n ṣe kankan mọ́. Kí ló ṣẹlẹ̀ ń sẹ́? Mami o. Má jẹ́ n ṣe kankan jọ. Mi ò ṣáà mú kọ̀ọ̀kan lọ́wọ́ sàbí ṣé mo bẹ́ẹ̀ jàgbá tí mo wọlé. Mo mẹ́. Jọ. Ayé ń ṣe mí ni. Ayé ló ń ṣe mí. Ó ti pá mọ́ mi lára already. Ayé ló ń ṣe mí. Wọ́n bá mi gbàdúrà. Kò sí wàhálà. Wọ́n bá mi gbàdúrà. Ọlọ́wọ́ ní ayé. Ọlọ́run o. Kò sí problem. Bá mi yọ kíní kúrò lójú mi. Yọ kíní kúrò lójú mi. Ṣé bó o ṣá ṣe báyìí ṣe àbí? Yọ kíní kúrò lójú mi. Kò sí wàhálà. Mi ò ṣàbẹ̀ ìjà. Kò sí wàhálà mo ti gbọ́. Kò sí wàhálà.
bẹ́ẹ̀ ó sùn ni. Owó ọkùnrin ni. Mi ṣe rò pé tó ṣe tán gan pé wà á ti sùn ni. Olúwa. Owó ọkùnrin ni. Ẹ jẹ́ ká sún ojú. Owó ọkùnrin ni. Kí ló ṣẹlẹ̀? Mo ní mo fẹ́ bẹ̀ ẹ́ ni. Mo fẹ́ bẹ̀ ẹ́ ni. Bí ti báwo kí ni mo ṣe? Jọ̀ọ́ mo fẹ́ kó dáríjì mi. Mo ṣẹ̀ ẹ́, dáríjì mi. Díẹ̀ mo mọ̀ ẹ́ ju rẹ lọ. Ọkọ mi, ó ṣe mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí láti gbà mo ti dáríjì. Ó ti pẹ́ náà. Mo mọ̀ ẹ́ bá mi ṣe pa ẹ̀ṣẹ̀ fẹ́ra ni. Mo ti dáríjì. Ẹ jẹ́ ká sùn. Ó yọ. Mo ti gbọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé bẹ́ẹ̀? Aṣọ tó wọ̀ rẹ̀! Calm down jàre, ọbẹ̀ báwo? Ṣé mo ṣe kọ́ lọ́wọ́ kíchìn mi? Mo ti bẹ́ẹ̀ náà. Mo ti bẹ́ẹ̀. Mo fẹ́ pa mí, mo fẹ́ gún mi lọ́bẹ̀. Àbí? Ókè. Máa gbọ́. Bóyá torí kò ṣe jí. Ẹgbẹ́ ni mo ti dìde sí tí mo sì lọ dáná fún kíchìn. Arúgbó ẹni mo gbọ́ tí mo ṣe wọnú bedroom wa. Kí ló ṣẹlẹ̀? Ó ṣe. Kí ni ọbẹ̀ kí ló ní ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ̀ báyìí sí? Ọlá ti wà báyìí o. Mo bẹ̀ẹ́ lọ́sàn-án. Mo gẹ́rà sí jàre. Mo bẹ̀ẹ́ lóru. Kí ló tó bá kí n ṣe fún ẹ? Kí ló ṣẹlẹ̀ gan-an? Agbọ̀n fi mílẹ̀ jàre. Well done. Mo bẹ̀ẹ́ kí ni mo tó bá fi bẹ̀ẹ́? Ẹ bá fílẹ̀ rẹ̀ náà. Ẹ bá fílẹ̀ rẹ̀. Kí ló tó bá kálẹ̀ gúnra wa lọ́bẹ̀? Kálẹ̀ tó bá gúnra wa lọ́bẹ̀? Ó fẹ́ gún mi lọ́bẹ̀, ó fẹ́ pa mí. Èmi nìkan ló kú o. Má pa mí o. Kí ni mo ṣe táyé òṣèlú ẹ̀ rí? Mo rẹ̀ ti bẹ̀ẹ́, mo bẹ̀ẹ́ lọ́sàn-án, mo bẹ̀ẹ́ lóru, gbogbo bíbẹ̀ ni mo ti bẹ̀ẹ́ tó.